sínú ẹ̀gbẹ́ dì àṣì agbẹlẹ́nu yín kábíyèsí ọ̀pá tẹ fi ń darí ìlú ẹ̀gbẹ́ dì kò ní ṣẹ́ orí ìtẹ́ kò ní gbóná mọ́ yín ẹ ti mọ̀ wípé ẹ rí ẹnìkan lẹ́gbẹ̀ẹ́ mi àbí bẹ́ẹ̀ kọ́ ṣe rí àwọn agbóhùnsáfẹ́fẹ́ àwọn oníròyìn à ń ṣe wọ́n a máa ń pe iṣẹ́ wa ní teamwork àbí bẹ́ẹ̀ kọ́ teamwork ní iṣẹ́ wa torí pé igi kan lè dákó ṣe tó ṣe bí òun ẹ̀yìn àgbà ti bẹ lórílẹ̀ yìí wọ́n ní eégún tó bá ti ń dárìn lọ́mọ ayé ló ń ṣí ẹ̀kún lójú ẹ̀ àbí bẹ́ẹ̀ kọ́ àwọn méjì náà ni ọkọ mi kíndìkì pè sí ọkọ mi ẹ̀gbẹ́ dídí àbí ọkọ mi ẹ̀gbẹ́ dídí ẹ̀ torí pé ẹ̀yìn àgbà ẹ sọ pé bójú bá ṣe méjì a máa rí iná kedere bẹ́sẹ̀ bá ṣe méjì a rí iná wasawasa sídìí tó bá ṣe bẹ́ẹ̀ tó bá ṣe méjì wọ́n á sì jókòó rẹ̀kẹ̀tẹ̀ àwọn ọ̀gá mi nìyẹn tí a bá gbé ọ̀gá ọ̀gá kìnìún mọ̀ ní mú sí ni ewúro wá ní mú sí kòkòrò ló ń jẹ́ nímú ni tí a gbọ́ àwọn ọ̀gá ọ̀gá lọ́dọ̀ àwọn ọmọ kékèké báyìí àwọn ọmọ kékeré báyìí máa ń gbọ́ ọ̀gá ọ̀gá àwọn nìyẹn ó dá àwọn lórúkọ kábíyèsí àwọn ìtòyè.